ṣẹlẹ̀ happen gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tá à ń sọ nípa àwọn northerner ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé ó ti pọ̀ ju bẹ́yà ń kó fún wọn ibi tọ́rọ̀ dẹ̀dẹ̀ dúró nísìn tá a bá máa yọ ìpín lójú ká máa fi ojú lè máa mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ó ń lọ́rọ̀ àwa south tá à ń expose àwọn northerner. Let's join hands together and expose them to the whole world. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ irú ìṣẹ̀dá tí àwọn northerner tí wọ́n jẹ́ especially àwọn Fúlàní. Ẹ jẹ́ ká expose wọn. Inú tèmi dùn ayọ̀ tèmi kún torí pé lára àwọn northerner yẹn náà ló bọ́ síta sàn láìsìn. Ẹ wá gbọ́ nǹkan tó sọ. Fúnra wọn náà mọ̀ fúnra wọn lọ́gùn jẹ́ fúnra wọn ní. Senator Shehu Sani ó ní each time an election comes closer, you will see an upsurge in daring terror attacks that were never experienced earlier in the north. That can be a coincidence. There is no name attached to it, but by their statements after every attack, you can fish them out. Playing the terror chess cards with the aim of politically benefiting from it is one of the most tragic and devilish political strategy by the enablers and perpetrators. They are burning the farm in order to own the land. Tó jẹ́ sí wípé bójú ọlọ́rọ̀ ń bọ̀ ẹ para mọ́ ṣé kí n ṣì kò sí bójú kankan bí kankan. No boju for attacking every innocent Nigerian citizen by unaliving them. It is only Fulani people that are paying Nigerians. Ṣebẹ́rí sìn. Ó lè má dárúkọ Fulani o. Ṣùgbọ́n ìkan lára wọn ni Senator Shehu Sani ó ní all of a sudden tó bá ti àsìkò presidential election tó bá ti ń súnmọ́. Ẹ kàn déédéé rí àwọn attack terrorism á wá skyrocketed bàjẹ́. Wọ́n take over gbogbo Nigeria, especially northern part. Wọ́n wá máa pààyàn bí wọ́n ti ṣe pààyàn tẹ́lẹ̀. Nítorí candidate yẹn wọ́n like ẹ̀, wọ́n fẹ́ make government unbearable for him. Just the same way they are doing to President Bola Ahmed Tinubu government. Now, lọ́wọ́lọ́wọ́. It is their game. It is no more new. Let's open mouth and tell the Fulani they are the only one frustrating Nigerians, no other tribe. That all their game is what? Over. Game yìí ti tán. Tẹ̀lé mi wá wo fídíò tiẹ̀. Northerners have not started with Tinubu. Yes. They are the one that will decide his future. 1 billion of Yoruba cannot decide Tinubu's future. That maybe Tinubu will win. The Northerners will decide, and their decision is for him not to win. So what is he going to do? All this noise you are making in Yoruba, come out with city boys. Come out with any boys you want to come out with. City boys will not make you to win. 56 boys will not make you to win. North will decide the future of Tinubu second term. After God, the North. Primate Ayodele mo kí yín o daddy mo anenti sir. Ẹ jọ̀ọ́ ṣé àwọn tẹmanda sí gboro tó máa lọ bá yín wá information wá àwọn ni wọ́n mú latest wá bá yín ni àbẹ́yìn ni ẹ wà updated sir. Torí prophecy yín ó fẹ́ máa mú bí threatening. Ó fẹ́ máa mú bí ìgbà tí wọ́n ti filẹ̀kùn mú yín lọ́wọ́ bí yẹ ti pé bàbá Tinubu títí tán gbé kọ́ọ̀lù yín. Ó fẹ́ máa mú pé wọ́n recognize yín ó ti ń bọ́ sí kanra. Ẹ wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n wá jí láti support Tinubu ní àsìkò yìí ju ti first term yẹn lọ. Ó ti wá ń ru yín lójú. Ẹ wá wò wípé ọ̀nà wo lẹ lè gbà láti fi kó àwọn Yorùbá láyà jẹ. Bàbá àgbọ̀nrín èṣìlẹ̀ ń jẹ náà bẹ́ẹ̀. Ṣẹ́rí situation tí Nàìjíríà wà sí, ó ti kọjá prophecy, information tí àwọn èèyàn yín wá sọ fún yín tẹ́yìn sọ di prophecy mọ́ wa lọ́wọ́. Níbi tí ilẹ̀ gbé mọ́délé ní, a ti mọ gbogbo everything, kò sí bójúbójú kankan bí kankan, kò sólóró kankan bí kankan mọ́. Ẹ tí gbọ́ wípé President Bola Ahmed Tinubu ó ti fún gbogbo àwọn ẹ̀yà tó kù ní north tí àwọn Fúlàní ti gbàyà láyà àwọn tó ti gbẹnu wọn, ó ti fún wọn voice. Ẹ rí bí gbogbo wọn ṣe ṣàlàyé tán campaign. For some years ago now, àìmọye Edo State láti ní ṣe bí àwọn other tribe bó ṣe wà bóyá ní voice ní north ní northern part of Nigeria lẹ́ni tó ń béèrè ikú tó pa bàbá wọn lọ́wọ́ àwọn Fulani Caliphate. Ṣé wọ́n ní tẹ́lẹ̀? Ṣé wọ́n láyà yẹn? Ṣé wọ́n ní oore ọ̀fẹ́ yẹn? Iṣẹ́ ọwọ́ President Bola Ahmed Tinubu ni. Ó ń jẹ́ kó yé wọn wípé wọ́n bí speak out. Bí Fulani ṣe force ara wọn di Nigeria, ẹ̀yin tí ń jẹ́ Nigeria kẹ́ tó jẹ́ Nigeria. Bàbá Primate Ayodele kẹ́dẹ̀ máa wá wò ó.
ṣe wá rí population ìtẹ́torí ẹ̀ wá halẹ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́ kò sí amount of ìbò tó yí ọmọ Yorùbá tó lè gbé Tinubu ṣe second term northern vote òun ló máa determine Tinubu bàbá àgbọ̀nrín èṣì lẹ́ ń jẹ lọ́bẹ̀ ẹwẹ́nu lẹ́kẹ́wẹ́ náà kan àbẹ́ ẹ̀mọ́ Tinubu ni ẹ̀dẹ̀ tí mọ́ lọ́sàn-án kẹ́ tó máa gbé náà wò lóru kàkà kílẹ̀ kú ilẹ̀ yà máa ṣá ni bàbá Tinubu kàkà kílẹ̀ kú ilẹ̀ máa ṣá ni first term mo wà lára àwọn tó sọ wípé bàbá ẹ má lọ ọbẹ̀ torí àmọ́ nǹkan táwọn people yìí wà made of kọ́ má pa yín dànù kọ́ you know apariwo Ìgbòho bàbá Akíntóyè gbogbo wa èmi bàbá ẹ má bọ̀ ẹ wá join one Yorùbá nation kẹ́ ẹ kọ́kọ́ jẹ́ first president àṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé mi ó wà ń bẹ́ẹ̀ thank God fún gbogbo ẹ̀yin tẹ́ pé tẹ́ láìtì mi tẹ́ dẹ̀yẹ̀ láìtì ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ jẹ́ kí a mọ̀ pé àwọn ìdádúró yẹn ó ká ẹ̀yin kan lára ju àwa gan lọ ṣùgbọ́n ká tó lè dádúró a ní láti ní àwọn nǹkan kan nílẹ̀ Yorùbá táwa náà máa gbá mú pé gbogbo ọdún tá ti wá jọ dé Yorùbá ṣé akọ̀dẹ̀ máa dẹ̀dẹ̀ kúrò just like that tí à ní nǹkan kan ni bàbá yìí wá ń gbé wá ń ṣe gbogbo ẹ̀ pínre láàárẹ̀ bí ọmọ lálọ́mí ọmọ abíṣújó kọ ìkó ògbúdọ̀ jù kan lọ àwọn gbogbo head of state tó ti jẹ sẹ́yìn èwo ló ronú gbogbo nǹkan tí Tinubu ti pín sí south tí ò ń ṣe south west nìkan tó ń pín sọ́dọ̀ south south east tí àwọn ọmọ Yíbò gan rí ọ̀pọ̀lọpọ̀ wọn rí pé inú ìjọba Tinubu náà ti ní voice náà ti wà benefited ẹ̀yin ẹ wá rí abẹ́ tí ìgbọ́ pé ní ilẹ̀ Ìgbò àwọn tó ń pàṣẹ ilẹ̀ Ìgbò gẹ́gẹ́ bí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá àwọn máàzì wọn àwọn Igwe gbogbo wọn ní ẹni candidate tó bá dìde láti ọ̀dọ̀ wọn nílẹ̀ Ìgbò àwọn ò mọ̀ rí wọn ò dẹ̀ ní dìbò fún wọn ní support ẹ̀ torí Tinubu làwọn fún ní support kó ṣọdún 8 yẹn ni wọ́n là máa ní refinery a ní láti ní refinery tiwantiwa nílẹ̀ Yorùbá wẹnu lẹ̀kọ́ wẹnu kọ́ ṣé ààrẹ wo national theatre náà ó bí ṣé kò ṣe Nigeria property adẹ̀tí sórí kan èèwọ̀ èso Yínká kí ni fi ṣe èèyàn adẹ̀tí ń wá ìrìn wípé kí ni wọ́n fẹ́ gbé capital padà wá ẹ̀wọ̀ army base wa wọ́n pín tó ṣọwọ́ fọ́ṣogbo wọ́n pín tíkẹ́tà àìmọye nǹkan bẹ́ẹ̀ bó ṣe ń lọ ẹ̀dẹ̀ yìí sọ wípé àwọn Fúlàní àwọn náà determine second term Tinubu bí kún ló lóko bí pàkúté ni ẹ jẹ́ ká jọ máa wò bóyá náà determine vote Nàìjíríà sí mọ́ or not àsìkò tá máa mọ̀ lélẹ̀ Tinubu ti ṣe gudugudu méje iṣẹ́ ní nọ́ọ̀tì ń bẹ̀ àìmọye àwọn ẹ̀yà tó wà ń bẹ̀ tí ṣe rò pé Fúlàní nìkan ni Fúlàní kó wọn láyà jẹ ní ọmọ ẹranko ni wọ́n nǹkan tó kó fi kó wọn láyà jẹ ní nọ́ọ̀tì náà rò pé wọ́n bọ̀ wá ṣe fún wa ní south wọn mọ̀ wípé ìyá yín your father left o níbo south bo kò ṣe ilẹ̀ Yorùbá kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà Tinubu pín ire ó láre ní nọ́ọ̀tì ó fún gbogbo àwọn other tribe tó wà ńbẹ̀ Primate Ayọ̀délé ẹ bá mi ṣe fídíò ìkókọ̀ wọn kẹ́ lè fi sínú prophecy fún next time ní kẹ́ lè mọ̀ kọ́ tẹ́ máa gbé jáde Tinubu fún gbogbo ẹ̀yà tó kù ní northern part of Nigeria ó fún wọn ní voice for so many years Fúlàní lókùtà dẹ̀ ń gbọ́ ṣùgbọ́n nísìn kí n rí bí àwọn ọmọ Haúsá ṣe ní voice ni population tá dẹ̀ wá sọ tí Primate Ayọ̀délé sọ pé òun ló dìtà àwọn Fúlàní lónìí tó dìtà mí vote ẹni tó Tinubu for second term kì í ṣe Fúlàní lónìí minority ni population Fúlàní àwọn tó ní population gan Tinubu ti wake wọn from their slumber àwẹ́ claim nǹkan yín ẹ̀gbọ́n nǹkan tí àwọn other tribe ń sọ náà wọ́n ní wọn ò ní dìbò fún ẹni Fúlàní tó bá díje fún ẹni political post torí ó ti ṣe first term ó ti dandan kó ṣe second term bàbá Tinubu ẹ̀yin náà má wàá gbàgbé o ẹ ti bẹ̀rẹ̀ èmi dẹ̀ mọ̀ pé ó wà lára nǹkan tí àwọn Fúlàní ṣe ń wá gbogbo ọ̀nà wípé wọn ò fẹ́ kẹ́ sí ń bẹ̀ fún second term because wọ́n rí nǹkan tẹ́ ṣe ní first term wọ́n wá wò pé second term nígbà tí first term bá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni second term ṣe máa jẹ́ àti wípé gọ́ṣẹ́ tí ẹ máa padà dá tẹ́ bá lo second term ṣe máa padà dá agbára ẹ padà because they know the colour you are made of bàbá Tinubu àwọn ọgọ ẹ̀rù ń ba Fúlàní pé ṣé Tinubu máa dá kinní ìpadà ní after second term ibẹ̀ lẹ́gàn lógún wó sí sìn ibi tí ìrókò lọ wó sí ilé gbẹdógbẹdó nìyẹn sìn àbí egbò ẹ̀ à ń kú ṣálọ́sì anyhow bàbá Primate Ayọ̀délé tẹ́ tó gbé prophecy jáde next time ẹ lọ ṣe findings yín dáadáa àwa mọ̀ bóyá ń lọ dáadáa ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ tẹ̀lé mi tó wá wo fídíò yìí. And clearly no coronation
No coronation. No coronation. No, repeat. No coronation. No coronation. No coronation. No coronation in Nigeria. Nigeria will not tolerate a Kabiyesi in Aso Rock. We're a republic. We're a republic. Torí Ọlọ́run ìkúnlẹ̀ abiyamọ kí ìdìde bí àṣà Àkúrẹ́ kí ìṣẹ̀lẹ̀ bàbá Arẹ́gbẹ́ lẹ́kọ̀ọ́ ti mú bàbá lọ́wọ́ wọ́n ti fún bàbá pa. ADC political party new coalition yìí ó nìkan ni hope bàbá Arẹ́gbẹ́ nísìnyí o. Tí bàbá Tinubu bá lè báyé ADC yìí jẹ́ ó tán fún bàbá Arẹ́gbẹ́ nìyẹn o. Pẹ̀lú ìtara ìkanra ìbínú everything lẹ́bí pariwo no coronation in Aso Villa no coronation bàbá ẹ yàgbẹ́ sí fata kí ló dé? Mo understand the content pass through. Ṣé ẹni tó bá ti jẹ́ bàbá Tinubu ṣe ráwọn bọ́ìsì wọn the way tó ṣe máa ń dì pẹ̀lú àwọn èèyàn wọ́n á sọ ẹ́ di wèrè nìyí. Don't come for me ẹ̀yin bọ́ìsì bàbá o ẹ má come for me o mi ò fẹ́ wà láò. Tí àwọn bọ́ìsì bàbá Tinubu bá gbé ẹnu wàá máa súfèé wọn nǹkan tó sọ bàbá Arẹ́gbẹ́ di. No coronation in Aso Villa. Kí ló kan anybody pẹ̀lú coronation? Any president tó bá fẹ́ tó fẹ́ ṣe coronation tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ba síbẹ̀ ẹjọ́ ń gbìyànjú ẹ̀ which one be your own problem? Tábàtẹ̀ wá ń gbọ́ no coronation á jẹ́ from àwọn political party tí wọ́n wà meaningful àbí tí wọ́n ní sense. They are meaningless, they are senseless, no clue, nothing. Mo ti ń gbọ́ coalition láyé mi. This is the worst coalition I've ever heard in my life. They are clueless, they are meaningless, they don't have any agenda, no serious talk, they are not even serious. Àbí kò ṣe no coronation lẹ́yìn pariwo. Abẹ́ ti gbàgbé ìkan lára wọn. Abára yín náà kọ́ ló ń sọ yìí ni. APC kẹ́yàn gbé flag ADC dání kó má pariwo APC. Àwáwí tó ló tẹ̀lé o APC tẹ̀lé òun ọ̀bẹ. What a coalition. And when you look at all this, their coalition up and down, shouting ADC, APC come on for road, ADC na bulldozer, you no get break yo, baba, ẹ pẹ̀lẹ́, orin ọ̀tẹ̀ yín ẹ̀yin àti bàbá Tinubu fi jọra yín, ẹ má bára yín pọ̀ lọ. Ṣùgbọ́n concerning this ADC coalition, dead on arrival ni o. It's a dead on an arrival now. Many of us are watching you guys. You're a disgrace to yourself in ADC. I get it in fact in ADC ya ke tún lọ sáré plan mi but ṣó lè meet up sha because in the next 1 month ó dẹ̀ pé máa ṣe primary káàkiri. Okay, now let's talk about ADC. If you look at all the candidates shouting in ADC, singing orin ọ̀tẹ̀ and so on and so forth, you will know that they are rather former PDP, former Labour Party and former APC. All of them join now together. They believe that one thing, they are there because of one thing. They have no agenda for Nigerians. My brothers and sisters, my Nigerian youth, that you are following these failure leaders in ADC, dead on an arrival political party. My youth, open your eyes and open your sense now. These people have nothing to offer you. Go and look at their history, their past history. When they were there in their political posts, each and every one of them, what do they contributed to Nigeria in a positive way? What did they do? Nothing. They did nothing good, meaningful for Nigerians. How come they now coalesce now and they are offering, they don't even have anything to tell Nigerians. Okay, my youth, what do you think this coalition can offer you as a Nigerian citizen? As in, what can you benefit or benefited from this coalition called ADC? They are senseless. They are meaningless. No blueprint, no idea, nothing. Just two things.
Ever since I've been watching their meeting, interview, this, that, every one of them. Dino Melaye, Amechi, Aregbe, LUPOB, Atiku, and the rest of them. Only two things I'll be hearing from them. They want to win the next election by removing Tinubu not to do second term. Point one. The second point, they are going there to reverse all what Tinubu did. Maybe like subsidy and every other thing that follow. Just because of those two things. Nothing more. Ask them, my Nigerian youth that you are following these people. Ask them what are the things they want to offer you if they have the opportunity to become Nigerian president. Nothing. If you ask them, the only agenda they are after is to remove Tinubu. After removing Tinubu, what next? Nothing more. No coronation, no coronation, no coronation. Tinubu ti fẹ́ gbẹ̀mí wọn. Bàbá Tinubu ẹ burú o. Politically, ẹ burú o bàbá. Ẹ wà okay politically o. Azimo praise yín ni kì í ṣe pé mo insult yín pé ẹ ti good jù ní o. Ẹ wo bẹ́ ṣe sọ wọ́n di wèrè. Coalition is not to meet up now because they have nothing. They are only going there to remove Tinubu or to reverse all what Tinubu did. For them saying they want to reverse, Atiku is promising Nigeria that if they give him an opportunity to become next Nigeria president, he's going to reverse all what Tinubu did as a president, isn't it? That means to say Tinubu did something. What a coalition. What a senseless, useless coalition. They don't even know what they wanted. One last convention. After the convention, the next one, another faction came out and suspended Atiku, Obi, and who is the third and many of them like that? Is that the people that you want to follow? My Nigeria youth? Are you not ashamed to be following them? Think now, Nigeria youth. Think, use your sense. Nigeria. They want to scare me off. It's a lie. During the primary that got me here, hey, it was tough. During the general election, it was tough. Now that I... Gbogbo kini ti dojuru po. Baba Tinubu, Baba gan ti ready. Everybody ti ready sin. Ya ma pe mo ti sọ fún yín pé tá bá ti fẹ́ máa gbẹ́nu lé bí middle of this year, wọ next year February. Ẹ jẹ́ ká get ready fún oríṣiríṣi. Ó ti bẹ̀rẹ̀, ó ti get started yo. Yes so. See now. Ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ. ADC na bulldoze, àwọn fẹ́ bulldoze bàbá. Baba Tinubu, ìyẹn bàbá Rẹ́gbẹ́. Baba Tinubu náà ti wá reply báyìí ṣe ti rí pé ó ti ń di woro sí woro. Jàjọ máa lè bá, mo ti sọ fún yín pé ká get ready. Ṣùgbọ́n Baba Tinubu, ọmọ olódòdè, ọmọ olódòdè. Bíbà ọ̀rọ̀ pọ̀. Bàbá ní, Nigerians, do you want to scare me? No! Ẹjọ́, ẹ̀yin Nollywood, ẹ̀wẹ́. AGN àbí èwo ni ti yín, ẹ̀yin wo ṣé ẹ lè bá wa gbé Nàìjíríà lọ sínú Netflix? Àsìkò tí tó ti Nigeria situation máa gbanú Netflix lọ o, Prime Video, Kava, Circuit, gbogbo ẹ̀. Torí tí ó bá wá jọ bẹ́ẹ̀, mihun. Bàbá ní Nigeria, ó yá ẹ̀yin ọmọ Nigerians. Nigeria people are healthy o. President Bola Ahmed Tinubu PBAT is asking you a question. Nigerians, both home and abroad, are you trying to scare him? No! Ní 2023, wọ́n ké pọ́nlẹ̀, a máa dìbò,
a máa wọlé ṣé kò wọlé o wọ́n kọ́ lọ owó a máa dìbò a máa wọlé bọ́yẹ̀ ṣe I no know you too you no know we no know. ẹ̀yin Northerner advice mo fẹ́ fún yín o tẹ́ bá lọ ń lísì sí bàbá Arẹ́gbẹ́ á kọ́ yín wọnú igbó lọ yányán o ṣé ìmọ̀ tó ọmọ Tinubu tẹ̀mí àti ẹjọ́ ọmọ bàbá Tinubu ká mẹ́nà sí ikú kúrò bẹ́ẹ̀ ikú ò ní pa yín bà mí ẹ dẹ̀rọ pé Tinubu àgbà kan náà ń kúrò ń bẹ̀ yẹn a ṣe first term nìkan tí gbogbo àwọn tí wọ́n ní àfọpọlọ Tinubu wọ́n ṣe second term two terms 8 years olódòdó fúnra ẹ̀ àwọn ọmọ Yorùbá la lè sọ sórí bàbá fún àwọn ọ́dàsì tó kù torí àwa ti mọ̀ wọ́n lọ́sàn-án kan tó àwọn ló ń gbé náwó wọn lóru mo wí mo ní bàbá Tinubu ojoojúmọ́ ní ìran Yorùbá ń gbé ẹbọ kàǹkà tí ń kagún láyà àwọn ní fà mẹ́hàn wọ́n képò lẹ̀ 2023 wọ́n mú owó wọ́n dákọ́ lọ́rìn bó wèrè wàláì ojú gbogbo wa gbogbo Nigerians bótó mànàbúrò ojú gbogbo wa kọ́kọ́ wà blurry alẹ́ máa gbé Nàìjíríà wọnú Netflix wọ́n kọ́kọ́ lọ change owó wọ́n kọ́ lọ owó ojú everybody àtàwátá sí Nàìjíríà gbogbo ojú wa wà blurry kò kọ́kọ́ yé wa gbogbo ẹ̀ dàrú náà pé what is going on ṣé ẹ ti gbàgbé ni ó grown up mà bá lè bá náà owó ara ẹni o tó kó sí báǹkì ayé Emefiole Emefiole ẹ tí rí odidi baálé tó náà dúró tó rìn òhò ní inú báǹkì tó nídìí owó ó ti gbàgbé bó ṣe sunkún 2023 tó fẹ́ gbowó ẹ̀ tó rí gbà síbẹ̀síbẹ̀ Tinubu wọlé kanlẹ̀ ọ̀rọ̀ ẹ ti di woro sí woro nananana wà á gbọ́ ọmọ Yorùbá ní inú Tinubu báyìí Labour Party Àtíkù Tinubu Obi ni mò ń pè ní Labour Party Tinubu Obi Àtíkù ọmọ Yorùbá tá a bá sọ wípé bàbá Tinubu ò ṣe nǹkan tí àwọn ọmọ Yorùbá ń fẹ́ kàn ṣe fún wa ẹ jọ̀ọ́ ṣé ká lọ tò sẹ́yìn Àtíkù ṣé tàtíkù bá ti win òun ló ń bọ̀ wá ṣe nǹkan tí Tinubu ò ṣe àbí jókòó síbẹ̀ má ṣe ránu kọjọ́ lọ tán jókòó síbẹ̀ o kò má ṣe ránu kọjọ́ lọ tán Northerner tí Àtíkù ti wá wọn trust ẹ̀ bí orí èèrà ọmọ iye ọdún tí Àtíkù customer dáadáa ní every 4 years ni ìgbà tó jẹ́ pé ó ti kówó wa dé owó wa ló ń lò ó jàre ṣé Peter Obi òkè Tinubu ò ṣe nǹkan táwọn ọmọ Yorùbá ń fẹ́ ṣé Peter Obi ní ká lọ bá òkè tí Peter Obi bá ti wá win òun á wá sílẹ̀ Yorùbá gbogbo nǹkan ta ní Tinubu ò ṣe fún wa yẹn Peter Obi ló máa wá ṣe ìwọ àtẹ̀mí mọ̀ wípé ojú ló ká ọmọ Ìgbò mọ́ bẹ́ẹ̀ ni pé kán rí àwọn ọmọ Yorùbá kán máa la ìdí frampam wa lórí ni they hate us àdẹ̀mọ̀kọ́ ta ṣe àwa náà wọ́ ìfẹ́ sí wọn ọwọ́ ìtrẹ́dì náà padà síbẹ̀ Yorùbá ṣì ń jẹ́ Yorùbá kí ni fi ṣe yìí mo ń ṣàlàyé fún ẹni o ṣé o dẹ̀ rí àlàyé kékeré tí mo ṣe ṣáájú nínú àwọn fídíò ẹgbẹ́ ṣe ń gbọ́bọ̀ ṣáà ti rí head of state tó ti jẹ tó ṣe nǹkan ìwọ̀nba yẹn sí ilẹ̀ Yorùbá ni bá a ṣe máa pariwo mọ́ bàbá Tinubu àtàwọn boys ká máa rán sí wọn bàbá kẹ́ ẹ tó kúrò ń bẹ̀ yẹn ẹ ṣàánú ilẹ̀ Yorùbá o ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá you are our last hope mi ò tí ì rí anybody politician tó wà rascal àbí radical bí ti yín ní south west sẹ́mo yìí tún sọ ẹ̀yin lẹ lè tú wa sílẹ̀ more than 50% èyí tó kù tẹ́ bá wá kúrò tẹ́ bá ti lo ọdún mẹ́jọ yín tán àwa máa bá bọ̀ ànẹ́bà lọ bàbá ẹ ṣàánú on behalf of gbogbo ọmọ Yorùbá ẹ ṣàánú wa àwa ò ní anybody tá fẹ́ lọ fún support tiwantiwa mi tìtì bàbá Pbat ní sẹ́lẹ̀ mẹ́jọ ọdún mẹ́jọ ni fún Pbat ọdún mẹ́jọ ló máa lò gbogbo ayé ló ti gbọ́ òkò dìgbà tẹ́ ẹ bá ń ṣàmẹ̀bọ̀ àbí coronation no coronation kò dìgbà tẹ́ ẹ bá ń ṣàmẹ̀bọ̀ Àrẹ̀gbẹ́ ọdún mẹ́jọ ló máa lò Tinubu ní sẹ́ẹ̀
má gbàgbé láti bá mi ṣe kí ni bá mi like fídíò yìí má bínú orí ìwọ nìkan kọ́ ní Yorùbá bá mi kọ́mẹ̀ntì síbẹ̀ má sì gbàgbé láti bá mi share ire o kábíyèsí.